Ayurubo mi, ayurubo meza. Ejanu kan mo. Ayurubo mi ba ma de janjo ni agagete. Ma bora ki mo kan yin wo pa. Kejo mi ma le ye mi lo para. Me ba fa moju koro gbada osinyin sugbe po lo be me ke bota kun ya ba mi ki o. Ba je. Me ba ora re ba le alagirin. Ye mi da ko mo re ni ko sunja. Ye me ra ko mo koro ejanu gbeja lo gbe ni. Mo bire ma lo ba lo rere. Ma ju gbada gata ke me se to nbo. Yin lo yu bo lo yin no. Ajaye ni ma joja wa ke ma bo ale. Ajaye ni ma joja wa ke ma bo ale lo gbe o. Peke la ju o. Peke la ju ma re ba ya o. Ọgbọ́n tẹ̀ta léṣe kẹ́sì ìyàrá èèyàn mọ́rẹ̀bà lọ́dọ̀ rẹ̀. Òyìnbó dáyé pọ̀. Máa lọ máa rìn lárúdẹ, máa lọ máa rìn ṣọ̀nà gbógẹ̀. Mo yèkúrẹ́ yẹ, mi káyà máa yèkúrẹ́ mọ̀jà àgbà ló sọ o. Ojúbọ̀nà báwo ló kù dàbí ilé rẹ̀ gbéra ẹ̀ sọ. Ọlọ́sẹ̀ ẹ̀ tà. Ìbéèrè olùkẹ́ epo bí oró káládò kò kán bá dọ̀nà ọ̀sẹ̀. Ugbo kede kazi duze na ugbo ajane kabadona ze. Me bera che wa ke mo te ile. Me mi ran ni se yin alere mo rin. Ariye. Mo pe garaba lo ma si o. Mo mi je be ko merin lo pe jije. Gbagiri na lo bo gbe o. Eru ijan. Ayé mi lo gbe ni. Odi to ke to oro asimeran arukaru me oyere ka ye mere oni le ja oloro koro ake o ba me Ọpẹ́ ni bere ole. Ma ko era. ro mi gbogbo ke ro ri ki bale o bale ri o go wo iyoko me o me ke ya gba ke ko ta mi je o gba ke ko ta o mo ga re o mu do mi ori kimi bo wa ro ire Ekimi ro gbaro alejan mo ro ikade. Ane ti odo ku. Ashada ejo kan bi yeye. Ada ko mo lo de kure na ya mo ko. Ada ku de kure na e bi mama. Ada ru alejan do bata. Ma jada ejo kan bi yeye. Ashada ejo kan bi yeye o. Ọmọ lọ de kure na ya mo ko. Ada ku de kure na e bi mama. Aya daru wa le yan do bata bubu. Oro ayé mi lugoro ẹja. Mo ṣòro mo mẹ́ta lírí bàdà pẹ̀ mọ́ mo sọ mọ́. Gbogbo ma lọ bá kúrò ìlú rédè. Mẹ́ta ẹ lọ́kẹ́ ìdámọ́ bọ̀. Ọdún tó kẹ́tọ̀ ọ̀rọ̀ àásìmẹ̀rọ̀. Ṣé lámòrí pẹ̀kú kàmọ́ lábàmọ́? Okoko lua lábàmọ́ ọ̀rọ̀ ìjà ayé mi ló gbẹ́ ni. Ṣé ẹrù kò mú kí mi ẹ̀ máa bẹ̀rẹ̀? Eru ìjà. Ogun bá òwe ká bẹ̀rẹ̀ ká kú. Ọmọ Yéṣu kọ́ ọ̀gá ẹ̀ jẹ́. Èmi àbọ̀bọ̀ kìnnìún mẹ́ta yóò rẹ̀ dé sí.
Let's go there.